Ẹ káàbọ̀ sí The Yoruba Quiz. Ìdánwò àwọn èso lédè Yorùbá. Kí ni èso yìí lédè Yorùbá? Ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́. Apple. Kí ni èso yìí lédè Yorùbá? Ọsàn. Mángòrò. Ọ̀pẹ òyìnbó. Elégédé. Àjàrà. Òroǹbó pupa. Òroǹbó wẹ́wẹ́. Ìbẹ́pẹ. Guava. Àgbọn. Píà òyìnbó. Píà. Ọ̀gẹ̀dẹ̀ àgbagbà. Ọsàn òyìnbó. Kùkúmbà. Tòmátì. Bàrà. Èso píìsì. Kíwì. Ọ̀pọ̀tọ́. Dàbínù. Ápíkọ́ọ̀tì. Ẹyìn ọ̀pẹ. Èso ìfẹ́. Sáwásọ́ọ̀pù. Ẹ̀pà. Ìmúmu.
àgbálùmọ̀, ẹ̀pà òyìnbó, ìṣìn, ìgbá.